يا رحمن، الله أكبر كبيرا. إلهي هو ولد والون له. يا رحمن يا سامي علي، لا إله إلا الله. أجب لي أما تطعن الإسلام لا أكبر أكبر دعواتي أما تطعن الإسلام وافولا نور يا في بيو ابو ما مولا ان جي الله البركه وجهي اوانا وما لا جلو دام بيوا هواي جكلها ولو دك دا وانا ولا البركه وانت الذي وبيت ابو اجك جدوا اي عاتلي انا من لا عليك وان الله عليك بغا دعاء ولا ما شي فين كان وا ما لي وجيل Boy, Kay Tabawa, Alan, no, Nigeria latest Islamic lecture. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. رب المؤمنين أدوك فهم علم وباو. الحمد لله. وعندما جادوك لا يكاي تباوا. الحمد لله. عليكم كي علم وعليكم غير علم با شفوا النبي محمد. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. وابو ولا كي جادوا أي ki Olorun wo lo Olorun ko ma ba wa wo awon afa wa ta le ma sadua fun won ta gburo gbadun won lai lai Olorun sa yin sa afa wa Allahumma amin la ilaha illa billah turaba la ji agba afa gbo sheikh tadi la dabi afa gbo ni tada wa gbo la gege baba sheikh safiyullah kamaluddin gbo won afa wa be Olorun sa ba yin si won amin la amin
baba khalifa tuli adabihi dama allah hayatahu wala musa jari baba pe wala ji agba to ninu ni rone kada to ni olo jari wa pe o awa fa wa agba laguru wala musa jari wa pe wala amin fa shi ku kamaluddin safiyullah kamaluddin fa shi ku folo so wala musa jari afa wa pe wala amin wala la hawla wala quwwata illa billah fa shi ku tajuddin wa malai olo jari wa afa wa pe wala amin Sheikh Abdul Mumin wa la papo tango wa lo musa joni sa wa na o wala amina akoli oro wa la tuko tango wa ni tarbiyatul auladi fi islam Sheikh Abdul Mumin tarbiyatul auladi fi islam o ma tito ninu islam o ma tito mo wi le ka wi pe ah o ma tito lagba pupo Sheikh Abdul Mumin o ma tito lagbara pupo olorun si fe kiyan to ma re Islam on a kaki yon toma o ka akun pupo Aba bele mumini Baba no no walu Qur'an Olo yon kin yon ma okun son yon meji Aba bele mumini Olo yon kin yon ma bibi okun si yon na meji Baba se gbi ya wu ane ha eja gbi ya wu eja gbi ya wu Ayu bono wane kini re gbi ya wu Aba bele mumini Ayu ba ane kini re gbi ya wu Ere gbi ya wu na loma bibi Aba won mi ni ere igbeyawo o na ni ka bima gbogbo yawo ta ba se ti o ba ti tomo ba ti wo afa won mi ni o ku die ka to bi gbogbo atan sun ko ma ma sa ba dun wanu amin wala la ilaha illallah amin wala amina Sheikh Abdul Mumin baba bima ta ona meji lo lohun ba pin o ma si olohun ni omo te ri ni oso lo je faye o omo ma nje oso fa han to bi njo mi a'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم أما تقول إن بو ينون إسلام بسم الله الرحمن الرحيم ألوني علي مال ولبنون زينة الحياة الدنيا Olorun ba ni owo te ri ni wali banu na atawon ma ta ba bi la ilaha illallah hayati duniya olorun si na tule hayati duniya olorun oso aye lowo je oso aye si ni omo je e wa ja bi ra wa pe si gbogbo eni to bi ma na ni omo re nje oso fun bitoro wa ganjan e ja bi ra pe si gbogbo eni to lowo lohun je oso fun owo le joso fene kankan laye yi afeni ba na lona to da omo si le joso fene kankan laye yi afeni ba to ma re bolon ti ni ato okanu alima la ilaha illallah olon lo bi enu qurani wali banu na zinatul hayati duniya arab le mu'mini Olorun ba ti royan koko nipo mo. Olorun tun wa ja ma ninu Qur'ani. O ni omo te ri ni fitina lo je o. Inna ma. Ori e pe bubo. Awo lu ko. Auladukum. Fitina to. Olorun inna ma amwalukum. Wa auladukum fitina. Inna ma. Siwa ba mu mini. Fitina. Olo ni gbogbo owo te ba kojo. Amwalukum. Arabili mu mini. Inna ma rada wa fa liki wa ni adatu la hashiri. Olo ni gbogbo dukia te ba kojo ninu aye papata. Wa la dukum. Atawon mo te ba bi okunrin le bi ni obirin le bi ni Olo ni gbogbo nta wi. Fitina to. Olo ni fitina ni. Alhamdu lillah mumini olorun ni fitina lo maje inna ma fitina lo woje amwa fitina lo maje la ilaha illallah wa la duqa fitina alhamdu lillah mumini olorun ti pin si meji no ojojo yi wa pe omo bibi o oso lo je o tun wa ni omo bibi o fitina lo tun wa je titumo pe eni ti o ba to ma re bolorun ti ni ato eni ti o ba to ma re ba na bi ti ni ato omo je fitina fun wa allah Aba mumini e wa ja ma wa lo bi omo ti to bayi
Omomeni Islam ta wa inu Islam ta wa yi Islam ka oka ka toma oka akun pupo Olorun oba to da wa gan ka ka toma oka akun pupo awon afa wa da mu rori won won ni o da ka toma ona mi lo lo pin si gan ona mi lo la ma gba toma Shabdi le momeni awon afa wa pa lupo pe baba fe toma o abala merin ni nbe fun omo tito Shabdi le momeni ipele merin ni nbe fun omo tito a ni gba fa momeni alakoko awon afa ni alakoko ni pe marhalatun ma qabla alwilada marhalatun ma qabla alwilada awon ipele kan be ta ma toma tomo si dai aba momeni awon tito mo kan be ati ma to kale kesi ti dai akoko nu elekeji marhalatun inda alwilai athna alhamuli awon tito mo kan be ta ma fun omo leto re athna alhamuli nigba to ma ba wa nu oyun to tun leto ta ma fun a ma to mo to wa nu oyun o ri gba ba momeni eleketa marhalatun inda alwilada baba te se bi mo na ta se bi mo ta yin ti wa pe e barika o olohun o wo o tun lawon eto ka tis da mo gbe kale fun wa ta fun omo wa lori pa fe to o di melo o di meta elekerin ohun ni marhalatun ba'da alwilada baba bi mo tan to di ko mo ti ati bi mo tan ati ko mo baba o meni ati se gbogbo omo wa ndagba o tun wa lawon eto ti omo wa fun wa baba la baba ri meji ka nbe ke yi omo je part 1 ta tun ka meji part 2 na o da bi baba o meni inna ma amwalukum wa auladukum awon ti ni mumini alakoko o ni marhalatun ma qabla alwilada marhalatun ma qabla alwilada omo tito eto omo ta ba bi to ni lowo wa ta ma fun lori pa nto siwaju ko mo to daye una po die afa ni akade e funra wa afa mumini eto akoko to mo ni lodo re to fun omo re ki mo fe to mo mi o amo mo we ti daye ohun ni pe ikhtiyaru zawjati salihah afa mumini ikhtiyaru zawja ohun ni pe wo baba to fe ko mo re ojo mo re o wa akoko lo sesa o sesa iyana afa de mumini o lo le sesa iya wa iya to ba da fa won mo re afa mumini ogbo wa iya to ba da fa won mo re pe o fe bi ma gidi o iya gidi ni wa jo bi ma re o ri kini won gba afa mumini iya gidi no jo bi o ma re Ọlọ́run sọ fún ọnu Kùránì, ọlọ́run ní alíkàbíìsáàtù, lílíkàbíìsínà, wàlíkàbíìsúnà, lílẹ̀kọ̀bíìsá. Alíkàbíìsáàtù. Ọlọ́run ní èmi ọlọ́run bá mo ti gbé kalẹ̀, obìnrin rádaràdá, obìnrin jágbanjágbá, obìnrin oníṣìná, a ti gbé àwọn kalẹ̀. Lílẹ̀kọ̀bíìsínà. Ọkùnrin rádaràdá ní káwọn náà fẹ́. Kọfẹ ọkọ rádaràdán. Ọlọ́ni ọkùnrin rádaràdán náà kó òun náà fẹ́ obìnrin rádaràdán. Alẹ́kọ̀bí ọlọ́ni gbé kálá lọ. Alẹ́kọ̀bí sínà. Walikabi zuna. Lẹ́lẹ́kọ̀bí ta. Àwọn ti lè mú mímí ni. Àti wá gbá kó afẹ́sẹ̀ sàyá tí ó bímọ gidi fún wa àfa mọ́mìnì wọ́n wọ àyà tó bá dáa wọ́n á ní àwọn nǹkan wo lábàlára obìnrin tí ọmọ jẹ́ ìyá rẹ̀ àfa mọ́mìnì àwọn nǹkan wo lábàlára obìnrin tí ọmọ jẹ́ ìyá tó dáa wọ́n alákọ̀ọ́kọ́ náà àfa ní agbúdọ̀ bá àdínú wàlúkúlùkù àfa mọ́mìnì àdínú wàlúkúlùkù agbúdọ̀ bá ẹ̀sìn lára rẹ̀ wọ́n tó jẹ́ mùsùlùmí tó dáa ìyá tí ó bí àwọn ọmọ rẹ̀ fún ọjọ́ jó lẹ́sìn wàlúkúlù ìyá tó bí àwọn ọmọ fún ọ jọjọ níwà tó jẹ ẹni tí máa ń tún tí ọba dáa tí ó máa tún sí irú ẹni tá a fẹ kọ fẹ nù. Àbá mi ní ọlọ́run sọ fún ọ ní kùránì ọlọ́run ní wàlá táǹkì ìhúlí mú ṣírí káàtì
hatta yu'minna abi ko ni wala ta'kul mushrikati hatta yu'minna wala amatu abi ko ni wala amatu mu'minatu khayra min mushrikati wala o ajabatika dai barakallahu fina jami'a mu'mini manzuburani nan nuko ko la ilaha illa allah wala tukil mushrikina la ilaha illa allah hatta yu'minu wala abudu wala yu'minu ko qurani to lo tujo ye wa pe a ma wu esin ka to fe ya ti obi ma fu wa a wo iwa awon ni mu'mini olo ni ofin mi lo de olo ni eyan okunrin gbogbo eyan okunrin wala ta'kil mushrikati olo ni eyan okunrin de ba fe bayawo ti obi ma re fun yin e gbudo fe lebo lobirin hatta yu'minna afi to ba ti gbo lohun ba gbo to ba ti lohun o se bo mo olohun o se na dara dama olohun o se jagbajagba mo igba yen le le wa fe wala hamatu mu'minatu khayra min mushrikati wala o ajabatiko awon ti le mu'mini da pe jabe olohun ba to bi awon ni wala amatu kelma amatu afa mu'mini eru obirin won pe be olohun wala amatu eyin okunrin muslimi ke wa lo le fe eru lobirin mu'minatu to wa je mu'mini khayra olohun le yin won lore fun yin ju ke lo le fe le bo lobirin lo wala o ajabati ko la ba lewa to ni gbogbo nkan lo ni e gbo fe ba mu'mini ikhtiyaru zawjano wo baba to fe bi ma gidi komo re to daye nto ko se fun ni pe ran lowo lati sesa iya to da iya to lesin iya to niwa ni ofe fa won ma re olo ni ha olo ni eyo okunrin e ma fe lebo e ma fe iyan dadadan kura ke lo le fe eru lobirin to si eru lobirin to niwa to lesin o si da o better du ke lo le wa fe ni ti o niwa ti o lesin ti e tun se muslimi ke wa fe lo olo ni ko da ma baye ama re je wala tukil mushrikina awon le mu'mini da kun ja tukil la rin ah o di pe wala tanki hu lo lohun koko wi olo le yo okunrin e gbudo fe iyawo elebo e gbudo fe olo ni wala tunki hu abe ko ni al mushrikina pe al mushrikina la kí wọ́n lè mọ̀ṣẹ́ kí náà láàrin yàrá àǹkáà yòǹkìhù kí náà tẹ̀lé mọ́mí ni àǹkáà yòǹkìhù lọ́dọ̀ àwọn afáàní lè kéwú bá ti ní akẹ́nu wọ́n lọ ní wà láńtún kí wọ́n lè mọ̀ṣẹ́ kí náà obìnrin ò lè dá ọkọ fẹ́ fún rárá rẹ̀ kí náà tẹ̀lé mọ́mí ni lọ́jọ́ wá ní àǹkáà tẹ́ bá ní àǹkáà ọ̀fọ̀mọlọ́kọ yòǹkìhù yóò fi ọmọ lọ́kọ kí náà tẹ̀lé mọ́mí ni ó ní pọ́lọ́nù wà látàkì wọlé mọ́ṣẹ́lẹ̀ káàtì ẹ̀yin ọkùnrin ọ̀gbúdọ̀ fẹ́ obìnrin tí è ṣe mùsùlùmí àwọn ni ọlọ́wọ́ ni wà látàkì wọlé mọ́ṣẹ́lẹ̀ kí náà abẹ́ ọkọ ni àwọn ọmọ wa má tu wípé ẹ̀yin obìnrin ní ògbúdọ̀ fẹ́ lẹ́bọ̀ lọ́kùnrin yọrọ o má tu bá wọn o látàkì wọlé mọ́ṣẹ́lẹ̀ kí náà ìwọ bàbá tọ lágbára lórí ọmọ rẹ má fọ ọmọ rẹ fún ẹlẹbọ obìnrin dá ọkọ fẹ fún ara rẹ wọn máa ń fobìnrin lọkọ ni. wàlá tókì olùmọṣìrìkínà. ọ̀rọ̀ gbogbo ẹ̀yẹ bímọ bímọ ẹ gbúdọ̀ fi ọmọ yín fún ẹlẹbọ ọlọkùnrin. hatta yu'minu àyàfi tọ́ba ti gbọ́ lọ́wọ́ bá gbọ́ ẹ ti wá pé alágbájá yóò ṣe kò sẹ̀sìn tí èsì ìsìlámù ma o ti fẹ́ bọ́ọ̀lẹ̀ ìgbà òun lẹ wá lè fọmọ yín fún. wọ́n lè ha búdọ̀ mọ́mìnà ṣe é wọ́n kúrò ní mẹ́ẹ̀mú ṣìrì wà láwọ̀ àjàbà kan ọlọ́mọ sábà yóò sábà fà wá àwọn ìlú mọ́mìnà ọlọ́mọ lè ha búdọ̀ mọ́mìnà kẹ wá fọmọ yín fún ẹrú lọkùnrin tó jẹ́ mọ́mìnà òdodo ọlọ́lẹ́ yìí wọ́n sì dá wọ́n sì lórí fún yín dúkẹ́ lè fọmọ yín obìnrin fún ẹrú kẹ lè fi fún ẹni tó jẹ́ kẹfìrí lọ tòun tó wẹ̀ tòun ti bí níran rẹ̀ ẹni tí ọba ti lẹ́sìn tí ò níwà àfà ọlọ́run ni ẹ má fọmọ yín fún o àfà mọ́mìnà látara ìṣìyàrú záwójànù ẹ̀tọ́ ọmọ rẹ ni o torí pé ọmọ bíbí àfà mọ́mìnà ọ̀dà gẹ́gẹ́ bí irúgbìn tá a fẹ́ gbìn ni
aba mo mini ta ma gba ba be gbesu awon tan ma da ko o ri pe kini erisu won ni a ma gbe iti o se je ma to ti baje erisu won a wa ri bo lele tan ba ti erisu won eri won tan ba ti bo bi lele to da yo si wa o di yo di yo wa tadada a be ko ni bi en ba lo le musula la to to bi ti o ti baje ti won gi rara e wa lo le ti bo le ti o da yo bi yo wu ni abi o ni wu yo baje mi yo baje ni ni to lohun so fun wa nu quran ni no pe e ja sesa iya to bi magidi fun o o wa wa ya gidi se abdul mumin gbogbe ni to ba ti si yawo fe yo bi omo komo o da nabi olohun olohun ogun won abdul mumin awon nabi olohun olohun ogun won ni tan so yi anabi nuhu alayhi salatu wassalam e ni pe okan na amare to je kalianu e ni po bomi lo aba mumin awon afa pada wa de pe ki lo fa to ma nabi nuhu fi gboro si lenu nijo ti nuhu n pe pe ma bo wa won na wa wo ko oju omi wa wo ko la o le ori apata lo won lo o wa bomi lo nijo ti nuhu wa n kana sun olohun pe na mumin ali family mi lo mo ina olohun ni na wu le isa mi ni alika e se family re o aba mumin e se family re o na ni to fa ni pe iya abulobi ni baba abu ni wo ama iya abu ni yawo re lo fa lo fi wa lo fi si omo bi lo fi bi omo komo wo to ngbo mi na e to mo re ni o mo fe komo mi o je yan mo fe komo mi o dagba mo fe komo mi o da wo wa ya to da fo wa ki muslimi ma fe ni ti to ba je lebo ti se lesin re ko to ni ko le fe afi ko ri po ti gba islam na afa mumini ala koko nu ba kan na la be ti sesa iyawo awon afa ni ka lo le wa salamatu li badani wa nafsi baba fe yawo fe iyawo to la lafia se ka de mumini fe iyawo to la lafia to je ti pe awon mo to ba bi o ni kaisan ni ara re a ma fi ese aba mumini e lo le saye wo ara yin na lọ́dọ̀ àwọn dókítọ̀ bí ẹyẹ ẹ bá ń yẹjẹ rẹ wo ẹyẹ tèmi náà wo ehe ní tani ehe ní àbí as ẹ lè ṣàyẹwò tọ́ba lọ bá àwọn ọmọ ẹ wá fẹ islam ń pàtàkì púpọ̀ o ẹtọ́ ọmọ rẹ ni o ọmọ ni o bí síkìlà jọ nígbà tó wádìí ayé ti lajú kọjá dáadáa àbá àwọn mímí ni má kó bá àwọn ọmọ rẹ o ẹtọ́ ọmọ rẹ ni pé kọ wáyà tó lálàáfíà sàlámàtù lè bàdánì wà nàfsì obìnrin tá láàfíà ń bẹ lára rẹ obìnrin tá láàfíà ń bẹ níbi ẹmí rẹ ẹtọ rẹ ni kò wá fọmọ rẹ ṣàbẹdẹ mọmìnì ara ẹsẹ yàrá ṣàwùjà náà nù. báyìí kan náà àwọn àǹfààní tàbí àtúnfẹ ìyàwó tí ó bí magidi fún wa ká lọ lè wọ obìnrin tó ní àlẹ́àṣìlú wa ṣàrà àlẹ́àṣìlú wa ṣàrà obìnrin tó nípìlẹ̀ obìnrin tó ní bíbí ọmọlúàbí ni ẹja fẹ tí ó bí àwọn ọmọ wa fún wa. báwo mẹ́rin obìnrin tó níran obìnrin tó níran obìnrin tó ní bíbí obìnrin tó jẹ́ pé ilé ẹ̀sìn ló ti wá ilé tán níwà ló ti wá ilé rere ló ti wá àbá àmọ́ mẹ́rin ha bíyàn bá lẹ́sìn anábì ni ẹ má délé wọn o. alimalu ọ̀sán lọ́mọ jẹ́ tòótọ́ o alibà àmọ́ fẹ́ni tó bá tẹ̀lé tó lọ́mọ bá gbé kalẹ̀ ní láìlá ìlàlá àyà àti ìdúnni aba abdul mumini anabi muhammad anabi ni tunka wul mar'a li arba'in tunka wul mar'atu li arba'in anabi la ma fe obirin a ma fe yawo tori nkan merin ni o gbaba mumini li ma li ha a fe bin tori owo e wa li hasabiha a fe bin tori ran ya ile olola ni won o royal family ni won o fa mumini ile oloba ni won o ile afa lanla ni won o koda wali jamali ha ilé àwọn olóṣèlú láńlá tá ń rówó ni wọn wọlé jamalia àáfẹ́bìn torí ẹwà rẹ ó di mélòó àfàmọ́ mẹ́ni ó di mẹ́ta nù ṣé ká tẹ̀lé fún mẹ́ni limaliha àáfẹ́bìn torí owó ẹ wọlé hasabiha àáfẹ́bìn torí ẹran bó ní bíbí wọlé jamalia àáfẹ́bìn torí ẹwà ọmọ yìí máa rẹ wà púpọ̀ o àfàmọ́ mẹ́ni beautiful girl àmọ́ mi ni beautiful girl ansa la máa lò fọkùnrin ṣẹ́ka abẹ́lẹ̀ mọ́ mi ni àwọn ọmọbìnrin yìí máa jáyè púpọ̀ o kọ́nà bí yẹn bá wà ní òkùnkùn kọ̀sẹ̀ nídìí kí yẹn tán dẹ́mọ́ tí yóò fi máa rí náà òun gángan ti di globe fúnra rẹ̀ ó ti di mọ́lẹ̀ fúnra rẹ̀ àáfẹ́ mi nítorí èyí òun náà àmọ́ àwọn mẹ́rin orí gbọ́ báyìí bákan náà àwọn àfáàní kọ̀ tán síbẹ̀ wo wà lè dín ní àhà a máa fẹ́ mi nítorí ẹ̀sìn bá a mọ mẹ́rin àníbi wọn ni fàlẹ́fà bí dá ti di bọ́ bá a fẹ́ fẹ́ yàwó èyí tó dájú ní kọ́ fẹ́ yìí tó lẹ́sìn fẹ́ yìí tó níwà
apa mo mini dan ta fun wona nu pe o fe fe ya gidi fa ma re e to lesin na be ta re bati ya daka gbogbo nte ba dawo lesin ma lati yori Allah nto lo fe fa yo fun wa nbe na fa o mini o gbogbo nta ba dawo le a si ma lati yori e to omo lo ngbohun alima omo ti to lo ngbohun la ilaha illallah wali banuna zinatu la ilaha illallah ayati duni about the mumini ha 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 baba ti wa to mo be o wa ku tashiri uz zawaj ninu e to mo lo hun na wa chap the mumini o ti ri yawo gidi abi e ko ni o lesson o ni wa o la lafia lara o la lafia lemi o tun wa ni bibi ngba ka ti wa ri boyo ti wa pe ninu awon ti to mo ko mo to de ohun na ni tashiri uz zawaj e wa lo le fe yawo lona bolohun oba se to on a tout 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 on va être calé et y a du style en famille y a oui ma bimo allez ma bima sina ma bayo ma reje et toi ma reine quoi font quoi sont y a les quoi de bobby là de momini arrête toi manano quand on va faire quoi on va t'avaler que on est là terrible y a tel la ouladi tabudaou bi shirina aman kobila wiladati on est au matin tout ti bere là tu go dos y a du comment tu dai ah fa wa da mo pe omo ti o ti da yebo la se ma wa to ah fa ni ah wa zalika bi deribi ya ti gun mi yi iya re lo ti ma gbe kobo bi ya ba ti leko e ko hun na wa ran omo na agbagba wa pa lowe wa ni owu ti ya ba gban lo mo ran o mi ni owu ti ya ba gban lo mo ran iya gidi abi ma gidi iya bu yo bi ma bu alima la ilaha illallah yo baba e to mo le ni ko gbe yawo e so yi e se ne ka o aki tu neka iye jo sele ko to di po mama sele laarin ayati duniya ana bini aso ya aso igini o aso igini o aso igini o ana bini minister to amin ku muli baya ta fali atazawaj eni ba ti ni awon akata afi boya wo nle lowo la lafia ni la kai ni gbogbo nto lo nka kale fun wa fali atazawaj ana bini ko ma gbe we ni ana bini ko ko lo le ni yawo fali atazawaj lo le fe yawo lo kan baun chef de le momene ko fe yawo lo kan baun ana bini ba ba wa ka to ni ali ba atata wi o la pa ba gba ma le lo ko kan so le kan so ana bini awo lo wa kan to ma gbe baun awe lo kan baun o lo da ko masa sana wa na amin wala la ilaha illa allah wala amina chef de le momene o ri gbo ba tin ka yi tin je to mo be ba wa se gbe yawo tan afa momene ogbo te ba se gbe yawo tan o ti wo yawo to da ka le nu ana bini takhayya ru le to fi kom finally ko da sa ani bini ese sa bi te da to si e je ma to ran aba momene ko ma fa fa bi en ba fa ju be lo to je wo ni ju be lo to ba ti si yawo fe o bi omo ko mo o bi ma ko mo ati wa gbo pe ti fe yawo gidi e ti so yigi tan aba momene ninu e to omo to tun ni ta fi to mo ko mo to daye ohun ni ki ta ba fe sun mara wa aba gbo a le ko wu alasmillahi ta'ala bi ya ba bi baba ba sun yawo re a sun mo ira wa pelu ko olohun ni a sun mara wa pelu ko olohun ni e wa saluwala enu ato omo re nu ba ti to mo nu omo ti ti daye e saluwala bagbara yin ba ka e na fila de ba yin na fila tan wa te wa be lohun kura ba pokun lo ba wu oko bi e be lohun bolohun da kon ro ta fe sun yi o afola agbaya re afi bi o afola anu da fi bi o da kon jojo kun re be ko be le ba wa olohun afola anu da fi bi o afola ati da fi bi o afola ajo kan da fi bi o afola da tu da fi bi o da kon jojo bere olohun ni afe ni ti o ba pe mi ni ni da lohun olohun ni da olohun e wa pe o ko lohun afa mo mi ni te ba ti wa te ba sun ohun da da tan afa mo mi ni ogbo ani bi wa fun olado atasi awa bang yo ba ni bi muhammad sallallahu alaihi wasallam ani bi ni be ni ko kan ba se ta ti sun omo o te ba se ta ti sun ma awon ayawo yin ani bi ni ntese ni pe wi pe bismillah o origbo na'am bismillah allahumma jannibni shaytana wa jannibi shaytana ma razaqtana chek abdul momini wallahi ba afa ati fa anu ti ra pe ka ni bi na ma wi nu bismillah allahumma jannibni shaytana wa jannibi shaytana ma razaqtana kini tuma ya fam mini ko de ti o ba ma ki o to fe ma wi o ti salo la te ti sadua e wa ni wa wi bi olohun o abogbo mo fe bere ere ti mo fe se yi pelu yawo mi
mo fe bere re pelu oko Olorun na ah mo meni mo fe bere re pelu oko Olorun Olorun o dakun gbe mi jina si Yesu wa gbe Yesu jina si iketa n toro lowo re tin joma ma je pa Yesu oka ma jaburo se ma se lo mo Yesu me Yesu oraye lara wa ma Yesu oraye lara omo ta fe sunun re yi aba mo meni anebi ni gbogbo enu omo tan ba se ru adua yi fun ani baba dai e pota oni ka baba dai Yesu ni rilo awon te tan mo gbo tan yaya ku yaun ah bo ya won ti ru adua yi fun won alima la ilaha illallah oya won padanu ru adua inu aye won tebi bi ya wi la ulari fil islam la ngbo yo omo ti tonu islam abala koko la ngbo yi la ilaha illallah dunia aba bi mo meni aba fa won ni baba fe sun omo na o ninu awon ona ta ma fi to ma ko ma to de marhalatun ma qabla alwilada abi yo gbo na ba meni ninu awon eto omo to ni lodo wa ta fi to ma ko ma to daye te ba se te sun ona awon afa la fe ke wa da so bura aba mo meni be ba jo bo gbo te bo tan na iwa ti yawo re e wa la so la la te wa da bura eh a ta so bura ni ai ai siri ni oho ma ba yo mo re je o ma ba yo mo re je o e wa wa ti yawo e wa da so bura ke wa la bi aso kan ke wa la be da bogo aba mo meni be ba tan na e pa na aba mo meni obo baba wa lo san pe osan lo gba wa e pa window de aba mo meni obo a wa ni bi aroyi e ra ma ba lo pele pele a ni bi an baba be be re ni eri omo ita be ba fa se ri to mo yi a ma se ti dinu ti dunu ni a ma se tayo tayo ni a ma se taraya taraya ni e koko dun ayin lo na to ba gba ke gbe nkan ti ayin lenu jije e ko je na aba mo meni bu ati yawo re e je nkankan baba baba baye re be ba wa e sawada e wa be ti ni di mara yin eh baba gba ke kisi ara yin e ma kisi ara yin kara o kare yin mejeji o mu ko ba dunun de ko berin de be ba se ro leyi eyin obi omo dunun e bi omo alalubareka amaki an ko bi wa dura dudu ba bi la mo se ile ni gbo ara re wele ile ri bu lataro o ti de ko gbonje le olohun o se ni ah ninu awon eto to mo ni kale ti yo ko nbe won o ko da o ko ni islam o fara ma be fun wa o ah bo lo ti fe ka ti la nso yi wali banu na zinatul ayati dunia aba de momeni inu awon eto to mo ni abala kan pari baun ni to ba tun ku won afa o mo fi ku fun wa aba momeni abala kan pari baun marhalatu ma qabla alwilada awon abala eto to mo ni ta fi ma fi to ma before ko ma to daye eyin o yanju baun yi ba tun ba ku awon afa o mo fi ku fun wa elekeji ohun ni marhalatu athna li amli awon eto ta ma fun omo wa ti to ta ma to mo la mo la kale fun wa to mo ba wa ninu oyun na am afa mo mi ni ori gbo to mo ba wa ninu oyun o lawo eto lowo wa ani awon mo to ti daye ke bo la se ma wa to ah awon afa mi mo la kale fun wa islam la kale fun wa quran la kale fun wa kila koko afa mo mi ni kila koko won ni ki won ni al infaqu alayhi min al kasb al halal al infaqu alayhi min al kasb al halal omo to ti wa ninu oyun iwo baba re o gburo ma nawo le leri tade le mo meni min al kasb al halal baba wa nawo le leri o halal ni o ma nawo be la tori ke lo da doctor yawo re ninu ti run e wa gboda doctor lo pe a ja ninu ti run won ni kini se le ba ni test e nawo e bi a o so yun ni alhamdulillah baba gba ke gbogun e rogo fun baba mo meni te ba ni ah yawo re yi o in ti o ja ara re o ma da ti o jo ma nu re o ma wa oke daada won ni pe e jo ma je nu kan bayi o baba ma wa n ti o ma je fun min al kasb al halal to ja halali baba mo meni to ja halali o ma wa na leri o ma to wa nu yun e o de pe nti won ni nti e ba je ni se kini baba mo meni ni ngbe fo aba mo meni nte ye ba je ni ngbe fo mo wa boya wo mo afa mo mi rogbo koda quran ejo yi wa be pe wa in kunna ulati hamulin wa in kunna la ilaha illallah ulati hamulin anfiqu alayhinna anfiqu alayhinna atta yadana yadana hamulahunna hamulahunna ola
ni awon yawo yin nkun na wu lati amulin tan ba je ni to wa nu oyun lowo fan fi ku alehinna oni fan fi ku alehinna olo ni e ma da won dara won aba won meni olo ni e ma da won dara won fan fi ku alehinna olo ni e ma nawo le won leri e ma nawo fun won atta yadu la ilaha illallah amulahu hatta yadu ala amulahunna titi tu ebi ma aba won meni olo ni e ma nawo fun won e ma ji won mo nira to ba je pe nkan isu lo ba wo won to fe ma je e ma fun won je ngo mi ba wo an oyun erisi adawo olo ni ma sele so bi to ba wa oyun emi ko o yo dana tan ko ni le je mo yan e o emi mi ti ko o kun mi lemi ah wa ni gbagba re ba ka be to mo ba ti wa nu oyun ninu eto to tun ma fun mo ni pe giya re o ma ro nja si ko je fa fi ku alayhi la ilaha illallah hatta ya dana Amulahun. Awon dere momeni. Omo onleto kan muju to nu oyun. Mi ninu eto to tun ni na. Bo ma ba wa nu oyun, yawo re wa so pe ah, iya yin run ni. E nru, egbe kan ru, abi waju ni nru, abaya ni nru, e tete muju to. Ninu eto nu wo. Ori pe bara ba ni ya, o le fa saba bi kara omo ni omo na. Eleri bu ni o ta ni ma ta ke ti ah ma wi o omo re tin benu re ha amojuto aba mu mini mojuto ko do olohun oba o islam o ka omo to wa nu oyun o ka kun olohun oba ka kun anabi muhammad wa ka kun aba mu mini imran ibn husayn o lo gba oro yi wa fun anabi muhammad sallallahu alaihi wasallam oni anna marahatan min juhayna arabere kan benu nu na kadan benu juhayna abo gbo mo ni arabere na atati rasulullah sallallahu alaihi wasallam wa yahubla wa na rabbi tawi wa banabi muhammad wa yahubla arabere yi loyun sina sabdele momene o loyun sina o sagbere ni o wa loyun agbere doyun abo gbo habla min azina o loyun sina ni o ma tin benu okun re fakola ti ya rasulullah oni wa nabi odo re mo wa wo nsi olodun odo re mo wa anibi ni so si oni asabtu hadda aba mi no gbo asabtu hadda fa akimu alayya oni ti mo se ni pe mo ti kojala ntolo ni amasi mo ti se olala agbodo debi sina mo se sina mo ti tun wa se sina debi pe mo ti tun wa loyun oun si ti loko aba mo meni abi le ko lohun oko benle oyun ti nbenu okun yi opopo lo ni o oun ti wa to ti ke fi ya jeun ni ya to ba to so ni islam fa hakimu wa alayya da ko mo wa lati wa fi ya ko e dajo le mi leri la ilaha illallah to ba we ni ya ko mo meni oun fi re ele fi kanabi o fi ya jeun to ba to so hun leri to hun dan o yi o wa gbon tan nabi muhammad so ni woni fada annabiyu waliyahu anabi wa ni e ba bere pe ta ni ta le to je bi godfather fo bere yi ta ni ta awon ologun an ko baba fun ta le to je si ki ka pa o ika po oro aye re in to lohun ko le lowo ta le ni na won wa ko igba to won wa ko di anabi wa ko anabi wa so bere na bi fa kola anabi ni ahsin ilayha ma lo le toju omo bere yi aba mo mi no gbo ma lo le toju omo bere yi fa idha wadat fa aba gbo fa ati ni bi ya to ba ti bi ma tan to ba ti bi ma nu le tan fa ati ni bi ha e wa mu wa gba na iya to lo n fe je yi e mu lo le e ma toju re e ma toju obere yi yo ji an to to ama fa idha wadat to ba ti wa bi ma tan to ti so kale tan fa ati ni bi ya e wa mu wa so ni tan bi ko an be o anabi fe ko wa pe oyun lo ose iya lo se pataki renu pe ati islam mo du to yunu aba mo nu ogbo oni gba to be na wa bi matan aba ogbo ngba wa ri o wa kan padade oni wa nabi olum mo ti de o ari bi ni a o se bi ma yini ke mu mu jo ma ri yo mu mu dakan awon to mu mu dakan ta o to ni mo ti de ari bi ni a jo tun lo bi ojo melo si ko gba na ko won na ma ko won ni ya ngba wa kan padade o be ni o wa ti o wa fomo e o wa fomo le tete wa fa wa oni wa nabi mo ti de o mo ni ti re yi adugbo fọlọ mo wa gba mo wa gba dajọ mi ni nabi wa pa sahaba pe e di aso mo loju mo wa fa so bo loju mo wa gbele la loro la ilaha illallah nabi wa pa so pe kan wa le loko ki won so loko leyin gba to ti bi ma anabi o fe ka won o fi dajọ pa omo to wa ninu e lara iwo baba na dakun
mama du yawo le ma to wa no yun ninu e to ma le ni o nlo bi to wa no yun ko da o n fi bi pa ko da o n fi ya je ko da ko da mama da ironu le si la o se mummy ni emi ani gbogbo to di sinu yi ma fi ese tu da run bi igba ti yesu ohun ni baba omo na Islam of Faramau, Mandaro, Nule, Sara, Yaure, only to watch it out of Nusle, Silla, only for Sababiki, Kosio Manure. Baba Yawa, Tuajuku, Totunu, Siosia, Yamadia, Siosiono, Ababasi Apuni, Awalifun, Watamilo, Awalifun, Bukun, Kantuba, Manure, Massifun, and Toma, Lord Dollar, and Number Toma, know you. Why Kuna Ula Tihamule? Fanviku, fọmọ mini eh mama tun mo bi olodun da mama mi o deyan eyi to wa nu yun ni e ma fadua ran lowo eyi to wa nu yun na e ma sadua fun islam fe ka ma sadua bo ba gba ka ma ran tu gba ko ba lai fi e bi awon afa e ba han kurusi yu ki awon mi to wa nu yun ko ma mu e bi awon afa e ba han birabil falaki birabil nasi Eba bi awon afa ke ba wa hasibuna Allah wa ni'mal wakeel Eba bi awon afa ke ba han wallahu yasimuka minan nas Eba bi awon afa ke ba han innaka fainaka almustahzina Eba bi awon afa ke ba han amana Eba bi awon afa ke ba han watilika hujjatuna Eba bi awon afa kan ya Allah fu wa ko de ba bi awon afa kan han thumma sabila yasarahu Islam ta ko fun wa fa mo ni ma gbagbe apa won mini e to mo re nu omo to wa no yunu islam fe ka ma be lohun fo mo baba te wa dura mo olohun dakun yawo me lojo so layo o ba la ko si la fi nbe ko saburu me ke wa lo di adura ko ni afa wa dura ni gbogbo abun ayo lo di won so layo apa won mini bo mo ba wa nu oyun e to baba ni ko toro n to fe ko mo won je ti olohun omo to wa no yin o mo fe ko da afa ni o omo to wa no yin o mo fe ko di lawyer ni o omo to wa no yin o imbe lo ko ba so di governor ni o omo to wa no yin o mo fe ko di president ni o omo to wa no yin o mi ti mo fe ko jere islam o ta ko awon de mo mini mariama awon gbo mariama nigba ti iya to bi mariama ti ja hanatu hanatu lo ko iya to bi mariama nje baba re ni nje imoran ọgbọ yi mumini mariama iya to bi anabi isa hanatu ni ya re nje baba re ni nje imran nigba ti imran o wa suma hanatu ti nje iya mariama abi ko ni olon wa ni oyun de chapter mumini olon loyun de mariama wa so fọlọn pe olohun mi o kini wi aba mi no no bi idhi ko lati wa wa tu imran ti no qurani nigba ti ya wo imran ta ko ni hanatu nigba ti nso fun olohun ba re yi pe rabbi o ni olohun ba mi o inni nadaritu ilaka ma bi batini muharrara fatatwa bali ni ni la ilaha illallah la ilaha illallah innaka anta sami'ul alim hanatu iya mariama o ti loyun oyun ti de o wa ni olohun oba mi o inni nazaritu laka o ni olohun oba mi o mo si leri fun o bayi en se leri fun o ma fi batine muharrara fataqabbal minni o ni ma fi batine muharrara o lo nda ko so mi layo olo je nso layo ma fara ni mi ma fara ni oyun nu mi mo wa leri fun o pe ha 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 to ba fun mi lo ma yi to si afa mi ni to ba fun mi lo ma nu mi ma gbo o to ba fun mi lo ma nu mi yi to daye pelu alaafia muharrara ha ma du le jojo ni josin fun ni fatako bel mi ni ni dule olujosin ni je o je fatako bel mi ni olodun da fun ba ngbadu ati mo se yi o ba ngbadu o mariam ne anatu ni zo be o ha oni olodun ba to mo n gba to gbo wo lo ba to mo n gboro lai leti
aba won mini oba tu le tin ma gbadu ate du ba se oni ma npa mi aba mini wo gan o ya maryamo ona ti koko ko toro ko lo mu mi lokun ni oni mo leri pe gbogbo nto ba fun mi lo ma o yin fi le yo ma je olujosin fun o oran ti ko wi olohun ojo oran ti ko wi pe okunrin ni o fun mi la ilaha illallah o ri pe ba mini olohun ojo ti yin o be si ni tin be lenu emi re ni kokunrin ni nfe ama ola be ko wi olohun ba oni to se bi ko ta ti olujosin ni yin gbadu are kilo wa sele falamma wad'atha nigba to iya hamatu nigba to wa bi manu re eh falamma wad'atha ti wad'atha na ni bembe qalati rabbi la ilaha illallah inni wad'atha anza wallahu wallahu a'lamu bima wad'a abantu ni muhammadi wala ma wado atia nigba ti iya hanatu o wa so oyunnu re o so kale tan obi ma tan lati rabbi ha mo dun we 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 won bi awon to wa la dubu legbe re pe rakun okun mo bi na bu perin wa ni a obi lo bi obi lo bi o wa ni olowo ba mi o ni wado onza o ni olowo ba mi ni wado atu onza obi mo bi o ti sadehun yi pe eni to ba fun mi afa lala ni oje olujosin ni oje woli ni oje ha obi mo wa bi obi mo bi wallahi la ilaha illallah ala wa bima wada wallahi ala bima wada olorun oba mo pa yi ti mo bi na o ni mo olorun oba nbe pa re o olorun oba mo ma ha o mo pe ijo da fun mi re lo fi fun mi lo fi fun mi lo mo bere Walaysa dhakaru kal unfa oni a maka matarawa ise tokunrin o se obi o le se Walaysa dhakaru kal unfa ibi a le ti okunrin si a le ti obi si be Walaysa dhakaru kal Alwan wa inni sammaytu a maryama wa inni sammaytu a maryama la ilaha illallah wa inni u'idhuha bika wa dhurriyyataha min ash-shaytani rajim abantu ni mu'mini oni a mo ba ri be inni sammaytu a maryama mo ti wa so mo yi mo wa so ni maryama aba mo mini mo so ni maryama awon afa ta ma ni maryama ninu ede won lohun won ni kini tuma won ni ala abi that we nje be olusin lohun lo be ni je maryama allah aba mini o gbo olusin lohun lo be rin ibi yi won ti wa duro nu oluwa ninu idu abi kan ibi abala ta wa bo si be lati ma wi yin o jabde le mo mini ori bayi inti maria ti hana tu toro lodo olohun olohun ba fun won ni gba ti maria ma dile aye tan ni nu gba suko tin lo gba lowo ko so berin to sin lohun to tu allah adu ati ya re se fun gba to wa no yun ogba iwo na iwo baba to mo wa no yun n to fe ko ma ri o je ma toro fun lati no yun kale olohun bayi mo fe ko ma mi o je ohun mo fe ko da fa lanla o mo fe ko de ni abi o mo fe ko do ni mimo o mo fe ko ya lagbega o in fe ki po to ka o in fe ko ma rarin ra gbogbo awon na de na de to fe ko ma ri o je toro fun ninu oyun allah afa mo mi ni ehe bi te yin o ma no marhala tu afira alhamuli insha allah ha ma pade ni abala ile keji ta ma soro fun wa nipa marhalatun inda alwilada ati marhalatun ma ba'da alwilada awon eto wo ni islam gbe kale ba se toma toma ba se daye bo ni islam ni atoma toma ba ti daye tan yan lo ndok mo sa sanu wa o mo sa fe si ye wa ju bayi lo wala alquran wa ju olon awon mo wa lo ndi won la baraka awon na mo ni wala dan obi wa lo ndi la baraka o wala la ilaha illallah wala amina bo gwa tan gwa je ki jadu aye lo ndok mo na wa lo pa jan jan o sanu wa ju jan lo wa o mo pa le yin wa olon o wala alquran wa ju olon wala amina nigeria literacy islamic lecture lo ndok ni se na lo sa ba guru re yo la baraka o wala ma sha allah la quwwata illa billah rodatul afra lo sa sanu wa bela nu dire ji wa ju bayi lo gbo ala nu wa mo sa ba wa oni wa rabbil mil ja'anu lal baraka wala amina wala ma sha allah la quwwata illa billah ma sha allah la quwwata allahumma inna abiduka
بنو عبيدك بنو أمتك نواصينا بيدك ما دون فينا حكمك أدون فينا قدوك نسألك بكل اسم هو لك سميت به نفسك أو أنزلت في كتابك أو علمت واحدا من خلقك أو استعثرت به في ملكه عندك أنت جل القرآن العظيم وبيع قلوبنا ونرى صدورنا وجل أحزاننا وذهب أممنا وهممنا وقيدنا وسائقنا إلى رضاك وإلى جنتك جنة نعيم وذلك دار السلام مع الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين برحمتك يا أرحم الراحمين يا رب العالمين وصلى الله على سيدنا محمد وآله وصحبه وسلم سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين الحمد لله رب العالمين.